ìyálẹ́gbà ojú ní rojú sàánú ẹni lélẹ́yìí kò ní kírẹ́díìtì ẹni tó dẹ̀ wá bọ̀ ó fẹ́ kù ẹ bá ń sàánú ẹ̀. èsì wà lójú òun rojú sàánú gẹ́gẹ́ bó ṣe wí èsì kírẹ́díìtì rẹpẹtẹ ní fóònù ń bá máa sọ kó sọ kíákíá wa o èsì wà là ó yà dá ìlú rẹ̀ kò dá ìlú rẹ̀ kíákíá. Jesus is Lord. This